tèmi báwo ni o ṣe wà okay lẹ́lẹ́lẹ́lẹ́lẹ́lẹ́lẹ́ ṣe wà yá ṣe rí àbàtàbà lọ́mọ wẹ́wẹ́ nulẹ̀ even àtọmọ wẹ́wẹ́ àtọgbàlagbà tàbá ṣàti lọ́mọ láṣà bímọ àwọn tí ò ti bí wọn náà pèsè fún wọn yá ṣe rí mo mú rẹ́mẹ́dì kan wá fún wa my gosh ṣe rí rẹ́mẹ́dì yìí mo ti máa ń try rẹ́mẹ́dì oògùn cold cough muscle àbí kílẹ̀ máa ń pè tó máa ń múyàn lọ́nà fún yẹn tó bá lo rẹ́mẹ́dì yìí rẹ́mẹ́dì láàrin ọ̀sẹ̀ kan bíi bò tó bá ti jẹun tán láàárọ̀ wọ́n ṣáà gbé síbí méjì lura kó tún dọwọ́ ọ̀sán gbé síbí méjì lura kó gbé síbí méjì tó bá máa 3 days ìwọ̀gbọ́n á rí i pé ìyàtọ̀ ti wà tó bá tẹ̀sí pé kò sí ìyàtọ̀ kó hàn sí your doctor but I know that this thing e no dey fail me tí àwọn ọmọ mi bá ti bẹ̀rẹ̀ mami I'm coughing I have catarrh my throat all these places wey na me Manaya, go and bring that thing that I always pepper little pepper mani yes to pepper go and bring it come and drink it wàhálà ìtàwọn ọmọ ibà ti mú bóyá mú lálẹ́ ọmọ síbi méjì lálẹ́ láàárọ̀ ọ̀ tó bá lọ sí skul tó bá mú tó bá ti skul dé tó tún mú lálẹ́ wàhálà láàrin dọ́kẹta ẹ̀ ní gbọ́ pé bá ń bo fún ọmọ mi ti mú kọ́gbẹ́yìn nísìnyí àgbà tí mo rí pé ó ti tán ẹni lójú mẹ́rin níbi gbogbo ara lóògùn ẹ̀ kó tó di pé ó ṣe kí ni ó di pé ikọ́ ń bẹ̀rẹ̀ because a ti ń wọ inú winter lọ díẹ̀díẹ̀ ẹ̀ máa tún máa rí bọ́dọ̀ àtúntò wa change náà máa ṣe kàtá wúkọ́ ìkùnmú everywhere gbogbo bíbá á máa dùn yín gbogbo àyà báyìí but wọ́n ṣáà ti rárá lo kíní just try and do it kò tó bá tiẹ̀ wá lè mú láàárọ̀ rọ̀ pé ò tí ì jẹun so ò jẹjẹ kan kọ́kọ́ mú láàárọ̀ láì ti jẹun so tó bá jẹ́ pé o ti jẹun láàárọ̀ mú síbí méjì tó bá ti dálẹ́ náà tó bá fẹ́ sùn mú síbí méjì you will thank me you thank God yes because I know that it's working so that's why I say okay kó má jẹ́ pé mi nìkan ni màá jẹ́ àǹfààní kìíní jẹ́ kí n fún àwọn fáǹsì mi náà ṣẹ́jú gbogbo kan tí mo tún kalẹ̀ now ẹ̀jẹ̀ ọkọ yín raise mind yín pẹ̀lú ilé this one lemon ló wà nù ẹ̀ ṣé ti yé wa this keg mo ti fọ̀ mo ti ń lò ní ìsìn over a month so mo ti fọ̀ keg yìí kí n tó rọ nǹkan tí mo rọ sínú ẹ̀ lemon tí mo rọ sínú ẹ̀ because ẹ lè máa rí pé kí ni vinegar ní bọ̀ mo ti fọ̀ ẹ ṣáà mọ̀ bó ṣe máa rí kọ́ lélẹ̀ so mo ti fọ̀ lemon ló wà nínú ẹ̀ okay lemon I don't want to you put it no this one is lemon ló wà nínú ẹ̀ now this lemon this original honey original honey I bought 2 so ìyẹn tí mo fi máa retí níbi kíní joy ṣe tóbi bí mo ṣe máa ṣe nìyẹn ó lè lo 6 months ó lè lo 1 year wàhálà kò ní bàjẹ́ á tún ṣe kíni á túbọ̀ máa toró sí ni bó ṣe wà yẹn so jọ wà lélẹ̀ mo ti fi eléyìí hàn wá bí garlic lélẹ̀ garlic mo crush ẹ̀ kìí lọ́ fi máa ń crush garlic yẹn mo crush ẹ̀ clove lélẹ̀ torí pé mo fẹ́ ṣe kó pọ̀ òun ló jẹ́ kí n lo clove tó pọ̀ tó báyìí so ginger juice lélẹ̀ máa fi kíní yẹn grate ginger yẹn tó bá ti fi grate ẹ̀ wá fún omi ginger yẹn so ginger juice lélẹ̀ so ṣé rí bẹ́ẹ̀ yẹn o then eléyìí ni kenya pepper ẹ ti rí you can buy it from Amazon ó dẹ̀ wà ní Revel náà so kenya pepper I just write it there so now let's see how we are going to mix all this together so now jug wà lélẹ̀ àbí jọ wà lélẹ̀ a máa pè so òun lélẹ̀ now ginger wà lélẹ̀ I mean garlic má mix kìíní yẹn papọ̀ ẹ má bínú garlic lélẹ̀ mo ti crush ẹ̀ so let me just show you let me just tell you that full spoon tẹ́ bá fẹ́ ṣe kó pọ̀ tẹ́ bá fẹ́ ṣe kó má pọ̀ ẹ kàn lè ra ṣe ní kékèké but it's better you need it in plenty quantity larger quantity larger like this that you can be using it anytime you just need it so emi gosef I'm not feeling fine since how many days now in fact me show ojú mi gan lórí òjíṣẹ́ so because I'm not all these things disturbing me so èmi dẹ̀ mo padà mú tó kù tán so I just said before let me go and do another one please so jọ wà lélẹ̀ garlic wà lélẹ̀ full spoon very full spoon of garlic ẹgbẹ̀rẹ̀ torí pé mo ń ṣe kó pọ̀ òun ló jẹ́ kí n máa ṣe báyìí o
mi tẹ̀ kí n ṣe because sometimes tó bá ní kó o ṣe kékeré tó bá tán ìjọ tó bá máa ní ìdè òní wò wá ṣáà máa sáré káàkiri bọ́ọ̀mù ṣe fẹ́ lọ rẹ́rẹ́ ilé so clove lélẹ̀ mo ti blend ẹ̀ mi kàn blend ẹ̀ kùnà full spoon ẹ̀ ti rí bẹ́ẹ̀ yẹn àti káyọ̀ pé spoon tún ṣá ẹ̀ ti ń ro ginger lélẹ̀ ẹ̀ ti rí ó ti white nísàlẹ̀ but I have to mix all those white gbogbo ẹ̀ la ní ìdí papọ̀ so ginger wa ní ṣe ń rí o just try this thing ẹ̀yin tẹ́ bá lọ́mọ wẹ́wẹ́ even ẹ̀yin àgbàlagbà gan you can try it it's good for adults and children tó bá ti bẹ̀rẹ̀ láti orí ọmọ kan ọdún kan ìwọ máa fún ní tó bá ti jọ́ ọmọ ọdún kan máa fún ní spoon odidi o just give him like this tin so eléyìí ginger wa lè let me count the spoon 1 2 3 the reason why I'm doing this so that I can't say how many spoons so ti yé wa 3 4 yeah ṣe báyìí 5 meanwhile spoon mi ò jinú dáadáa 6 spoon ṣe ti yé yín of ginger juice okay so let me first erase this one let me clean it. It's clean. So this is my Kenya pepper. Full spoon of Kenya pepper. Then let me put small and then like this because ota meanwhile ginger garlic so with half 1 spoon and half Kenya pepper so àti ṣe lè tán bẹ́yẹn mo ti gbé báyìí má jẹ́ kí fídíò mi gùn jàre okay I've returned it, sorry guys. Now honey wà lélẹ̀ àfúná mo ṣe já ní ìsìn ni honey so I will now pour everything tí ò ní ṣẹ́kù ẹyọ kan kẹsìrì kò ní ṣẹ́kù ẹyọ kan lẹ̀ kẹsìrì bẹ́yẹn so I have to pour everything inside ṣé ń wo kò tí ì ṣe tán nú ẹ̀ but I'm still coming back so this is the second one. This one is original honey so let's say one and then àti díẹ̀ kékeré tó kù bẹ́ẹ̀ lélẹ̀ so torí mo ṣe máa fi lemons ginger lemons sí bẹ́ẹ̀ kínkínní tó kù rè now let me just keep it aside gbogbo tó kù yìí kò tó half so lemon wà lélẹ̀ báyìí short tí mo mú kọ́ọ̀pù yìí short ẹ máa rí iye tí mo máa fi sí o full one I think you can see it o full 1 2 torí pé ó ti kún ṣe ti rí bẹ́yẹn méjì ni mo fi sí bẹ́yẹn so màá wá make sure pé mo tọ̀nù ẹ̀ ó máa thick o but tó bá máa fi dijọ́ kejì ó máa ti dissolve bó ṣe wà ní ìta bá ti mix ẹ̀ tán ẹ lè máa lò kẹ́ máa lò lọ bẹ́ẹ̀ ni but torí àwọn garlic kíní tó wà nú ẹ̀ àti clove kíní yẹn máa filẹ̀ fún bíi 3 days ẹ lè máa lò bẹ́ẹ̀ ọ̀dọ́ máa ti ń lò ó máa tú kíní yẹn dànù but kọ́ máa di pé ó máa jẹ́ káwọn máa wà ṣe kíní tó bá fẹ́ lò torí kíní yẹn so ì máa ń sieve ẹ̀ tó bá ti di bí ijọ́ kejì àbí ijọ́ kẹta ì máa ń sieve ẹ̀ ẹ dẹ̀ lè má sieve ẹ̀ but èmi máa ń sieve ẹ̀ so àtòrí gbogbo àwọn kíní yẹn á ti ṣe kíní á ti toró sí inú ẹ̀ dáadáa by the time tó bá máa di ọ̀la ọ̀túnla ní ìsìn ẹ̀rí bó ṣì ń tíìkì díẹ̀díẹ̀ kò ní tíìkì báyìí mọ́ so I just have to mix make sure I mix everything together so wọ́n ṣe máa ń ṣe nìyẹn o bí ìyá ikọ́ náà dá kò sí bó ṣe máa lo kíní láàrin ijọ́ méjì ijọ́ mẹ́ta tó ní rí yàtọ̀ wá rí yàtọ̀ ṣáà ìwọ́gá ti gbàgbé pò máa ń wúkọ̀ ọmọ ìtọ́ ń wúkọ́ lánàá nǹkan ẹ̀ máa ti stop kẹ́
gbogbo àwọn kíní wọn tá máa rà yẹn tó bá ti lò tó bá yà kò tó ń ṣiṣẹ́ tó mọ̀ parọ́ ni. So ìfẹ́ kí fídíò yìí gùn. Ó yá o ti rẹ́dì o. So I'm just trying to use my everything is clean, so don't worry, my hand is clean. Let me show you guys. Ẹ ti rí bẹ́ẹ̀ yẹn. Clove, ginger, garlic, kí ló tún wà ńbẹ̀? Ginger, garlic, clove, Kenya pepper, honey àti lemon juice. Ẹ ti rí. Ẹ máa mú láàrin ijọ́ méjì ijọ́ mẹ́ta wò. Ikọ́ ya ṣe kìíní á sá lọ. Just try it o. I just say you should try it. Gbogbo ọ̀nà fún yín tó máa ń tàyàn gbogbo bíbá yìí. Lẹ́kọ̀ọ́ tẹ bá gbogbo bí ọkọ̀ tó gbogbo fún máa tàn gbogbo àyà máa tàn before kó tó reach that stage. Ẹ má tẹ̀kí yín mi yàn kó tó reach that level. Ẹ bá ti fẹ́ lè pàdé ẹ̀. Ẹ ti ń wúkọ́ báyìí. Náà wọ́n bá ti ń wúkọ́ báyìí má ti ní ó yá. Ní ìtẹ̀lé ìwòlẹ̀ sọ pé kán lòun tá máa ń gbà lọ hospital yẹn ń bọ̀. Wọ́n ní yá wá lè lọ yá lọ gbé wá lọ mú tablespoon bẹ́ẹ̀ I fit drink yìí. Wọ́n ní yes I drink you wọ́n ní good. Ẹ ti rí bẹ́ẹ̀ yẹn. So àwọn kan tí mò ń sọ lélẹ̀ ẹ ti rí àwọn kìíní tó wà nù ẹ̀ so ẹ máa fi lẹ̀ fún bí ijọ́ méjì ọjọ́ mẹ́ta. So but ó ṣe é lò báyìí náà. Ẹ ti rí. Lọ́kàn wọn máa tu kìíní yẹn dànù ní. Ó ta. Ó dẹ̀ ṣàyẹ̀wò náà la need. Ẹ ti ní bẹ́ẹ̀ yẹn gbogbo àwọn kìíní yẹn máa toró sínú ẹ̀ dáadáa. Ìgbà míì mo lè fi lẹ̀ fún 5 days o kí n tó sip ẹ̀. So that gbogbo garlic yẹn á ti ṣe kí ni? Garlic yẹn á ti toró sínú ẹ̀ dáadáa. So let me add ní ìtàgé o. More of this. Ẹ ti rí half. Sorry. So everything is set now. So má bínú fídíò wa ti gùn. Mi dẹ̀ fẹ́ kó gùn. Ẹ ti rí bẹ́ẹ̀ yẹn. So this is it. Just go and do it and thank me later. Yeah. Until nǹkan téèyàn bá mọ̀ kó tó ṣe kí ni kó tó fi hàn àwọn yòókù náà káwọn náà ṣe ti yé wa. So nílé I can leave it like this till maybe 1 week maybe 2 weeks tí n bá ti ráyè màá sì bẹ̀ but tí n bá dẹ̀ ti ráyè they will be drinking it like this ti yé wa. So wọ́n máa mú báyìí wọ́n dẹ̀ ti mú báyìí àwọn máa tù àwọn máa tàwọn kìíní yẹn dànù lẹ́nu. So by then gbogbo kìíní yẹn á ti ṣe kí ni á ti toró sínú ẹ̀ dáadáa. That is what I know. This is the second time àbí third time tí mo máa ṣe kìíní yìí àtìgbà tí mo ti mọ̀ báyìí mo kì í fi ń ṣeré o mo kì í fi ń ṣeré rárá. So òun lélẹ̀ ẹ ti rí. Ó ta. This is what I'm saying. I'm not trying to win. So to avoid this, just leave it like this for 1 week. They can still be drinking it like this, but just leave it for 1 week. Then after 1 week, you sieve it. By then, how to show dear. So by then, how to show dear June. So see you next time. About like, about share, follow, and follow family TV. So see you. Bye.